kó jíire ní sàárẹ̀ bó bá wẹ̀ mọ́ kó jíire bí Mrs. Táíwò Adéròǹkẹ́ Arówólò àti Mrs. Kẹ́hìndé Adéjùmọ̀kẹ́ Omiwálé bá ti jíire abúṣẹ́bùṣe èjìrè ara sòkun ẹ̀dùn jọ bí ẹ̀kú ọdún ẹgbọ́n Orente'Classic akéwì lèmi jẹ́ n wà dá sí ara mi jẹ́ lọ́jọ́ tòní ebi ìyá mi Mrs. Tómilọ́lá òní àwọn ló pè mí sórí aago wọ́n ní Orente'Classic wá bá mi kí àwọn ẹni bí ẹni àwọn èèyàn bí èèyàn àwọn àna mi àwọn ọmọ mi torí ìyá ìbejì ni mí àwọn ló sọjọ́ bí lò ní ó yá wá bá mi kí wọn 70 years gan lẹ́sìn yẹn ṣe kéré mi rárá o. Èjìrè ara sòkun Táíwò àti Kẹ́hìndé ẹ má má bínú pé mo bá yín láyé mo pè yín ló kọ ó kọ ya pé ríre ebó kọ là ń pe ládéládé ó kọ là ń pe léyè lóyè ó kọ là ń pe lédùmarè tó dá gbogbo wa. Adéròǹkẹ́ okú àjọ̀dún o Adéjùmọ̀kẹ́ okú àjọ̀dún oríkádùn ẹkú ọdún ẹkú ayọ̀ ẹkú ọdún ẹ ò ní fọdún èyí ṣàṣemọ lágbára Elédùmarè ọba ìgbà lẹ́yìn òní fọ́ àwọn lẹ́yìn òní ya òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ lágbára Elédùmarè ẹ ò ní dẹnilẹ̀ ẹ ò ní rọ́mù gbẹ́sẹ̀nù bí ó ṣe bí ọmọ lágbára Elédùmarè ìgbà yìí tó ti ń kan wà ní koro láyé gbogbo ohun tó ń pa yín láyọ̀ ò ní pa yín lẹ́kún lágbára Elédùmarè ọba ìyá ìbejì ní kí yín kórè owó ó ní kí yín kórè yín ó dìde ó ní kí yín bí ọlọ́gbọ́n ẹrú ó ní kí yín bí ọlọ́gbọ́n ìwọ̀fà ó ní kí yín bí ẹlẹ́gbẹ̀rún kẹ́ ó ní kí yín kórè yín ó dìde. Èjìrè ara sòkun ẹ̀dúnjọ́ bí ọmọ Èjìrè ara sòkun ẹ̀dúnjọ́ bí ọmọ ọba ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ o ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ ẹ̀yin gbé wọlé alákìsà tọ́wọ́n do nígbà sọ bùnmi kí n bá òrèlé kí mi padà lẹ́yìn rẹ̀ òde tẹrú òde tẹrú Èjìrè òdílé ọba tẹ̀rítẹ̀rí òde kílẹ̀ okun olójú lákọlábo Èjìrè tí mo bí tí mo jójójó Èjìrè tí mo bí tí mo yọ̀yọ̀yọ̀ àfijú ọmọ tí gbàkúnlẹ̀ ìyá gbajúmọ̀ ọmọ tí gbàdọ̀bálẹ̀ bàbá tó bí ìlọ́mọ olójú lákọlábo. Èkìtì kété nílé yóò Èkìtì kété nílé àwọn bàbá tó bí yín lọ́mọ ọmọ olókè kómòkè igun olókè méjì takọtabo lórí ara wọn Èjìrè ara sòkun ẹ ti sọdún tóní táyé lòlú Adéròǹkẹ́ kó gbogbogbò bí olúgbó ti rí gbó ọmọ Kẹ́hìndé Adéjùmọ̀kẹ́ kẹ́ gbogbo bí olúgbó ti rí gbó kẹ́ gbó bí àwọn àgbà kan bó ti gbó ní àwọn bàbá tó bí yín lọ́mọ. Orente'Classic akéwì ló ń pẹ́ yín ó mọ̀ bẹ́ ìran ọbẹ̀ níbẹ̀ sùn ìran àtẹ̀lẹsẹ̀ abẹ́nàwó gbogbo ẹni tó bá wá ní ẹ mọ́ bọ̀lẹ̀ òní dé balẹ̀. Happy birthday to you